Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, ògo ni fún ọ Olúwa. Gbà wá lọ́wọ́ àdánwò ayé. Tan ìmọ́lẹ̀ sí ọ̀nà ẹnì kọ̀ọ̀kan. Ilé tí ọ̀rọ̀ balẹ̀ sí, àdánwò kò ní dé bá yín. Ìmọ̀ òkùnkùn kan kò ní jọ níbẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín. A fẹ́ sọ̀rọ̀ nípa àdánwò. Oríṣiríṣi ni àdánwò. Ọlọ́run mọ̀ọ́mọ̀ máa ń dán àwọn ẹ̀dá iṣẹ́ ọwọ́ rẹ̀, ó máa ń dán wọn wò bí bóyá wọn ó ṣẹ̀ òun. Ọlọ́run mọ̀ọ́mọ̀ máa ń dán ẹ̀dá wò bí bóyá wọ́n máa ṣẹ̀ òun tàbí wọ́n á farada àdánwò. Oríṣiríṣi ọ̀nà ó ní àdánwò tí ń wá ló lè wá, ṣùgbọ́n àwa la gbọ́dọ̀ kíyèsí ara. Nínú Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run tí Olúwa ti sọ síbẹ̀ ní tipẹ́ kó tó di pé májẹ̀mú ti tún dé, májẹ̀mú ti láéláé. Nínú ìwé Genesis ni mo ti fẹ́ ka eléyìí. Genesis orí 22, Genesis 22. Ọlọ́run dán Abraham wò láti wípé kó fi ọmọ rẹ̀ kó fi rúbọ. Ọlọ́run dán wò. Bí a bá kíyèsí oríṣiríṣi ọ̀nà ni Ọlọ́run gbà láti fi dán àwa ẹ̀dá wò, bí bóyá a ṣẹ̀ òun tàbí a tẹ̀síwájú nípa ṣíṣe òun. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí, ẹsẹ̀ kìíní ni o, Genesis 22 láti ẹsẹ̀ ìkíní. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni Ọlọ́run dán Abrahamu wò. Ó sì wí fún un pé, Abraham. Òun sì dáhùn pé, èmi nìyí. Ó sì wí fún un pé, mú ọmọ rẹ nísinsìnyí, àní Ísákì, ọmọ rẹ kan ṣoṣo tí ìwọ fẹ́. Kì í ṣe tó ní o, tí ó fẹ́, tó fẹ́ràn dáadáa. Kí o sì lọ sí ilẹ̀ Móríà, kí o sì fi rúbọ sísun níbẹ̀. Lórí nǹkan wọ̀nyí, ìkan orí nínú òkè tí èmi ó sọ fún ọ. Abraham kò sì jiyàn. Ó mú ọmọ rẹ̀, ó sì ń lọ. Nígbà tí ó tẹ̀síwájú ní ẹsẹ̀ ìkarùn-ún, Abraham sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, torí pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tẹ̀lé, tó ti dì wọ́n ní igi, ó ti di wọ́n ní ẹrù nǹkan gbogbo tí wọ́n fẹ́ fi ṣe ìrúbọ. Abraham sì wí fún àwọn ọ̀dọ́mọkùnrin rẹ̀ pé, ẹ̀yin jókòó níhìn pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́, èmi àti ọmọ yìí yóò lọ sí ọ̀hún nì. Ẹ gbọ́ o, a ó sì gbàdúrà, a ó sì tún padà tọ̀ yín wá. Mo fẹ́ ká di ibẹ̀ yẹn mú gẹ́gẹ́ bí ìgbàgbọ́ ńlá o. Ọlọ́run ti sọ fún Abraham wípé mú ọmọ yẹn lọ pa. Ó dẹ̀ ti ṣetán, ó ti palẹ̀ ọkàn rẹ̀ mọ́ láti lọ fi ọmọ yẹn láti lọ fi rúbọ. Àwọn ọmọdékùnrin, ọmọ ọ̀dọ̀ tó wà lọ́dọ̀ rẹ̀, ó dá wọn dúró. Ó ní kẹ́ dúró níhìn o, èmi àti ọmọdé yìí, Ísákì nìyẹn o, à ń lọ sí ọ̀hún ni. A ó sì lọ gbàdúrà, a tó padà tọ̀ yín wá ní ọmọ tí wọ́n ní kó fi rúbọ. Ẹ gbọ́ ìgbàgbọ́ ńlá. Ó sì tún tẹ̀síwájú, ó ń tẹ̀síwájú. Abraham sì mú igi ẹbọ sísun náà, ó sì dìrù Ísákì ọmọ rẹ̀ yẹn. Ọmọ rẹ̀ sì mú iná ní ọwọ́ rẹ̀ àti ọ̀bẹ,
àwọn méjèèjì sì jùmọ̀ ń lọ. Ísákì sì sọ fún Abraham bàbá rẹ̀ pé, bàbá mi. Òun sì wí pé, èmi nìyí ọmọ mi. Òun sì wí pé, wo iná, wo igi, ṣùgbọ́n níbo ni ọ̀dọ́ àgùntàn tí a ó gbé fi rúbọ gbé wà? Hallelujah, amen. Abraham sì wí pé, ọmọ mi, Ọlọ́run tìkálára rẹ̀ ni yóò pèsè ọ̀dọ́ àgùntàn fún ẹbọ sísun. Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì jùmọ̀ ń lọ. Bí a bá kíyèsí ọ̀rọ̀ yìí ó pọ̀ gidi, ìgbàgbọ́ yẹn dúró, wọ́n jùmọ̀ ń lọ. Kí ni ẹbọ yẹn wá já sí? Òun ló já sí Jésù lóde òní o. Òun ló já sí Jésù. Torí pé dandan ni pé kí ẹ̀jẹ̀ ènìyàn kí ó ta sílẹ̀ fún ìrúbọ. Nígbà tí wọ́n sì ṣe gbogbo eléyìí tán, Abraham, tí a bá kà wá sí ìsàlẹ̀, a rí wípé ní ìgbà tí wọ́n dé ibi tí Ọlọ́run wí fún Abraham sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ ni ó sì tò igi lẹ́sẹẹsẹ, ó sì di Ísákì ọmọ rẹ̀, ó sì dá dùbúlẹ̀ lórí pẹpẹ lórí igi náà. Abraham sì mú ọwọ́ rẹ̀, ó sì mú ọ̀bẹ. Kí ló fẹ́ fọ̀bẹ ṣe? Ó fẹ́ pa nìyẹn, torí ó gbọ́ràn sí àṣẹ Ọlọ́run. Ó mú ọ̀bẹ láti dú ọmọ náà. Áńgẹ́lì Olúwa sì kígbe láti ọ̀run wá wípé, Abraham, nísinsìnyí. Ó sì dáhùn wípé, èmi nìyí. Òun sì wípé, má ṣe fọwọ́ kan ọmọ náà, torí pé mo ti mọ̀ pé ó bẹ̀rù mi dáradára. Ohunkóhun kò gbọ́dọ̀ ṣe é. Kó wo ọ̀kánkán, a rí àgbò tí ó forí kọ́ pàǹtí. Abraham sì gbé ojú rẹ̀ sókè, ó sì wò ó, sì kíyèsí lẹ́yìn rẹ̀ àgbò kan tí ó fi ìwo kọ́ pàǹtí rí. Abraham sì lọ sínú, ó sì lọ mú àgbò náà, ó sì fi rúbọ sísun nípò Ísákì ọmọ rẹ̀. Abraham sì pe orúkọ ibẹ̀ ní Jehovah Jireh, bí a ti ń wí títí ó fi di òní yìí. Ìdí nìyẹn tí Ọlọ́run fi bu ọ̀wọ̀ fún Abraham, tó fi súre fún, torí ó bẹ̀rù. Mo rí nísinsìnyí pé ìwọ bẹ̀rù, ó bẹ̀rù mi, ó bẹ̀rù Ọlọ́run. Má fọwọ́ kan ọmọ yẹn. Àgbò tó forí kọ́ pàǹtí yẹn ni kó lọ mú. Kí ìrẹ náà kó wà ní ipò tí ó ní ìtumọ̀ sí Ọlọ́run. Ọlọ́run ó fẹ́ràn àwọn tí ó bẹ̀rù rẹ̀. Ọlọ́run fẹ́ràn àwọn tí ó bẹ̀rù rẹ̀. Wá sì rí ìyanu. Ògo Ọlọ́run yóò sì hàn nínú ayé rẹ̀. Bẹ́ẹ̀ náà ni yóò sì rí. Olúwa yóò gbọ́ àdúrà rẹ̀. Àánú Ọlọ́run kò sì ní fi ọ́ sílẹ̀. Ìmọ́lẹ̀ ayé rẹ̀ kò ní da òkùnkùn bó ti ń gbọ́ ọ̀rọ̀ yìí. Láti iléeṣẹ́ ìránṣẹ́ Divine Church Evangelistic Ministries International ni ọ̀rọ̀ Ọlọ́run ti ń jáde wá. O lè pè wá lórí aago 080-338-34311. Ìyanu á sì ṣẹlẹ̀. Ó bójú rere àti àánú Ọlọ́run pàdé nínú ilé rẹ yẹn. Àánú Ọlọ́run ti wọ ọbẹ̀ lọ. Jésù Olúwa wa. Àmín.